láti inú ilé mímọ́ yìí ni èmi ké pè ọ́ Olúwa. Olúwa gbọ́ ohùn mi, jẹ́ kí etí rẹ kí ó tẹ́ sílẹ̀ sí ohùn ẹ̀bẹ̀ mi. Olúwa, ìbá ṣe pé ìwọ á máa ṣàmì ẹ̀ṣẹ̀, Olúwa ta ni ìbá dúró? Nítorí ìdáríjì wà ní ọ̀dọ̀ rẹ, kí a lè máa bẹ̀rù rẹ. Èmi dúró de Olúwa, ọkàn mi dúró, àti nínú ọ̀rọ̀ rẹ ni èmi ń ṣe ìrètí. Ọkàn mi dúró de Olúwa ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ, àní ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ. Èmi ní ìrètí ní ti Olúwa, nítorí pé lọ́dọ̀ Olúwa ni àánú wà, àti lọ́dọ̀ rẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Òun yóò sì dá mi ní ìdè kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Àmín.